Alhamdulillah. Ibere tesi o pataki. Pa pa julo Arafah todun yi. Ojo Jumu'a oni oje. Ni igba ti ojo Sabt ti o tele yoje ojo odun bi idhnillah. Naam. Ojo Arafah yi Annabi sallallahu alaihi wa sallam oni afdalu du'a du'a yawmi Arafah. Wa khayru ma qultuhu ana wan nabiyyuna qabli la ilaha illa Allah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir adatu lalaju na lalaju Arafah ito walu riju temi wi ni adwa lojo Arafah be awan nabi to tiswaju mi awan se ladwa lojo yi ona ni la ilaha illa Allah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir awon gbolo yi ede o ati awa atawon eni to wa ni Arafah lojo Arafah gbogbo alojo ba wi olopin igba ta ba ti je muslimi adua yi eje ka je kopo lenu wa ni ojo Jumu'a tin bo leyin toni ti ojo jo Arafah pelu ase Allah eje ka ma wi gbolo yi lopolopo on lo lo laju ninu adua patapata to ari ojo Arafah yen saju ojo Arafah gan latana na oni titi di ojo odun Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illa Allahu Allahu akbar Allahu akbar walillahi alhamd bolo yin o tun ma wa ilen wa lopolopo an pe ni takbiratun mutlaqa gbogbo gba te ba sati sin bi egbin te si je pe nse egbin lowo so e ma wi gbolo yin to ba di ni aro ojo Jumu'a ti nbo to jejo Arafah todun yi naam ta ba ti wa pari asuba takbiratun muqayyada yo bere naam awon Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illa Allahu Allahu akbar Allahu akbar walillahi alhamd ta ma wilayin si salama sala on bere lati asuba ojo Jumu'a ti nbo ati siyamu ojo Arafah anabi sallallahu alaihi wasallam si waluju kokoro kase nitori pe Allahumma antara re pa ese odun meji re fun ya Allah akbar so nitori e gbogbo ana la nfe kun pese re fun wa so ojo Arafah la nabi ni kase siyamu re ko si ijo ti ojo Arafah o le je laye naam so sugbon anabi sallallahu alaihi wasallam ni e gbodo da ojo Jumu'a ya soto se siyamu aya vita ba se siyamu ojo kan saju e ojo kan leyin e so ti eyin ba se suyamu ojo Jumu'a ti nbo ola ni ya pe ojo Arafah le se suyamu re e se si ma se suyamu ojo Jumu'a nitori pe ke se pe eyin fe se suyamu re nitori po ba je Jumu'a to ma bi ni re kilo de ta fe se suyamu lo ni e so pe kini oni lojo Arafah e se so fun Olorun na ayakun la sheikh labe ibereun leyin salatu subh se bi e me lo leyan le ma wi ati pe se leyin salatu subh nikan ni eyan le ma wi gbo ta ba ti wi leyin asuba ni ojo Jumu'a ti nbo yen gbogbo eyin salatu oran yen kokan na lati ma wi so sugbon eyi ta ma wi gbogbo gba na ko nbe teyin salati lo kun so a ma wi ni gbogbo gba titi ti o fi di ojo keje odun ojo keta odun ojo kerin odun ta ba ti pari asu o ti pari ṣùgbọ́n gbà wo láwì ẹni pé ta bá ti sálámà òfin ọlọ́run sọ pé ká sọ pé astaghfirullah kálukú ọ̀sọ̀ tí ẹni o astaghfirullah astaghfirullah allahumma anta salam wa minka salam tabarakta ya dhal jalali wal ikram nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ ya ńlá wa aisha radiyallahu anha wọn náà nàbí kì í bẹ́ni kẹ́ni sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó bá parí sọ̀láàtì kó tó wí bẹ́ẹ̀ لأن تباسي أستغفر الله متى اللهم أنت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام إقبالا نيوتو صورة إقبال تباتو ديك بنيو لا تواسق الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد بس ما ولين إكان lẹyìn sọláàtì ọ̀ràn yẹn kọ̀ọ̀kan àmì ìta àmọ́ wa wí gbogbo gbàùn òun ò lóǹkà ó sì gbọ́dọ̀ fòǹkà sí.
Jazakum Allah khairan, Sheikh. 08061998459 plus 2348083.